ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ọ̀fẹ́ mi tó fún ọ. Ẹ kú dédé àsìkò yìí gbogbo àwa tá à ń gbọ́ mi tí a sì ń wò mí nílé. Àsìkò àbọ̀ sí orí ètò yín, ètò wa lónìí, ètò orí ọ̀fẹ́ fún ọjọ́ òní láti orí ìkànnì yín náà ni ìkànnì Seed of Life Television, èyí tí ó wà ní Odò Ọ̀nà ní ìlú Àpáta. Orúkọ mi náà ni àlùfáà Abíọ́dún Adékúnlé Adékójọ, àlùfáà ìjọ Divine Grace Baptist Church Bàkó ní Ìbàdàn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lónìí Ọlọ́run yóò máa bá wa sọ̀rọ̀ láti inú orí ọ̀rọ̀ tí a pè ní gbígbẹ́kẹ̀lé Olúwa pátápátá. Gbígbẹ́kẹ̀lé Olúwa pátápátá. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù, a yìn yín nítorí pé ẹ ń fi òye ọ̀rọ̀ yín yé wa, ẹ ó sì tún fi yé wa lónìí. Ẹ ó jẹ́ ká rí yín láti òkè wá. Olúwa, gba ọpẹ́ wa. A gbàdúrà wípé lónìí lórúkọ Jésù ẹ bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ yín kó tún ayé wa ṣe. Jésù Olúwa wa, àmín. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run mo yẹ sọ, gbígbẹ́kẹ̀lé Olúwa pátápátá, òun ni orí ọ̀rọ̀ wa. A ó kà láti inú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 1 sí 9. A ó sì tẹnu mọ́ ẹsẹ̀ 5 rẹ̀. Òwe orí 3 ẹsẹ̀ 1 sí 9. A ó tẹnu mọ́ ẹsẹ̀ 5 rẹ̀. Ó kà báyìí láti inú ìwé Bíbélì ìròyìn ayọ̀. Ọmọ mi, má ṣe gbàgbé ẹ̀kọ́ tí mo kọ́ ọ. Sì pa òfin mi mọ́ lọ́kàn rẹ, nítorí wọn ó fún ọ ní ẹ̀mí gígùn àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Má jẹ́ kí ìwà ìṣòtítọ́ kí o fi ọ́ sílẹ̀. So àánú àti òtítọ́ mọ́ ọrùn rẹ. Kọ wọ́n sí ọkàn àyà rẹ. Nípa bẹ́ẹ̀ ó rí ojú rere àti iyì lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn. Fi tọkàntọkàn gbẹ́kẹ̀lé Olúwa. Má sì tẹ̀lé ìmọ̀ ara rẹ. Mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ, yóò sì mú kí ọ̀nà rẹ tọ́. Má ṣe jẹ́ ọlọ́gbọ́n lójú ara rẹ. Bẹ̀rù Olúwa kí o sì yẹra fún ibi. Tí o bá ṣe bẹ́ẹ̀, yóò jẹ́ ìwòsàn fún ara rẹ àti ìtura fún egungun rẹ. Ẹsẹ̀ tí a tẹnumọ́ òun náà ní ẹsẹ̀ 5 yẹn. Ó ní fi tọkàntọkàn gbẹ́kẹ̀lé Olúwa, má sì tẹ̀lé ìmọ̀ ara rẹ. Hallelujah. Bí mo ṣe ń sọ fún wa pé orí ọ̀rọ̀ wa ni gbígbẹ́kẹ̀lé Olúwa pátápátá. Ẹ rí i pé nígbà tí à ń sọ̀rọ̀ nípa pátápátá, mo ti sọ nínú àwọn ìwàásù wa kan sẹ́yìn ní àwọn ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn wípé pátápátá túmọ̀ sí ohun tí kìí ṣe àbọ̀, ohun tá a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé tí kìí ṣe pé lẹ́gbẹ̀ẹ́ kan díẹ̀ nínú rẹ̀. So ìgbẹ́kẹ̀lé pátápátá là ń sọ̀rọ̀ bá lónìí. Òun náà ni wípé tí a bá fẹ́ gbẹ́kẹ̀lé Olúwa, a gbọ́dọ̀ fi gbogbo ìgbẹ́kẹ̀lé wa, gbogbo àyà wa, gbogbo ìmọ̀ wa la gbọ́dọ̀ fi sínú rẹ̀. Kìí ṣe ìta sọ pé mo gbàgbọ́ fẹ́lẹ̀, n ò gbàgbọ́ fẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n tiẹ̀ bí wá pé kí ni à ń pè ní ìgbẹ́kẹ̀lé gan? Kí ni ìgbẹ́kẹ̀lé? Ìgbẹ́kẹ̀lé túmọ̀ sí ìgbàgbọ́. Kéèyàn ní ìgbàgbọ́ nínú nǹkan, òun ni wọ́n ń pè ní ìgbẹ́kẹ̀lé. Bẹ́ẹ̀ ni ó túmọ̀ sí ìgboyà, pé mo ní ìgboyà nínú nǹkan yìí, pé bí ó ṣe rí ni mo gbẹ́kẹ̀lé nu. Ìgbẹ́kẹ̀lé tó túmọ̀ sí ìgbáralé. Mo gbáralé, kò lè yẹ̀ mí tì, kò lè já mi kulẹ̀. Ó dá mi lójú pé bí ó ṣe rí ni ìgbáralé. Bẹ́ẹ̀ ló túmọ̀ sí ìfọkàntán tá a ní nínú ẹlòmíràn. Mo fọkàn tán ọ, mo gbàgbọ́ pé kò lè dà mí, kò lè já mi kulẹ̀. Ohun tá à ń pè ní ìgbẹ́kẹ̀lé òun nìyí. Nínú ayé ìyá wa kíyèsí pé èèyàn lè já àyàn kulẹ̀. A lè gbára lé èèyàn kó yẹ̀gẹ̀rẹ̀. A lè gbára lé èèyàn kó sá lọ fúnni. Kó jẹ́ wípé àga tí wọ́n gbé fúnni pé jókòó, kó jẹ́ àga ti yẹ̀ lẹ́sẹ̀. Bí ènìyàn ṣe rí nù. Ṣùgbọ́n a rí ẹnìkan
tó jẹ́ wípé bí a bá gbẹ́kẹ̀lé, bí a bá gbàgbọ́ nínú rẹ̀, tí a bá ní ìgboyà nínú rẹ̀, tí a bá fi ọkàn wa tán, kì í yẹ̀. Ohun tó bá ti lóhùn ó ṣe, òun ní ṣe. Òun náà lẹni tí Olúwa ń pè yín fún, tolúwa ń pè mí fún nínú oore ọ̀fẹ́ lónìí pé a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé pátápátá. A gbọ́dọ̀ fi gbogbo ohun tá à ń wá láyé, gbogbo ìrètí wa, a gbọ́dọ̀ fi sínú rẹ̀. Bí èèyàn bá já òkulẹ̀, Olúwa kì í já èèyàn kulẹ̀. Èmi àtàrákùnrin kan pàdé ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn nígbà tí Ọlọ́run ràn lọ́wọ́ láti jogún ilẹ̀ kan tí ó fẹ́ ṣe ìpìlẹ̀ ilé. Nígbà tó wá ń sọ ẹ̀rí èdè tó lónìí, ó ní ẹ má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn. Ó ní àkókò kan tó ń kọ́kọ́ rò pé òun fẹ́ kọ́lé, òun lọ sọ fún àwọn tó ń rò pé wọ́n lè yá òun lówó, tó ń sì mọ̀ pé wọ́n ní lọ́wọ́. Ó ní bóun ṣe ń rojọ́, òtí ẹ̀ tí jó wọn sọ̀rọ̀ lé, ó ní má sọ̀rọ̀ jù, wọn èyí àyàn lówó kọ́lé o, wọn èyí àyàn lówó kọ́lé o. Ó láfi bí ipò òun ti ẹ̀ gbọ́rú ẹ̀rí. Ṣé báwọn kan ló ń kọ́lé odidi ilé tí wọ́n sì fún yàn ní kọ́kọ́rọ́ pé ẹgbà mo bùn yín, ó lóní wọn èyí àyàn kọ́lé tọ́lọ́mọ lọ́kọ̀lé. Ó lọ́lọ́run sì ṣe, òun náà wá gbìyànjú, Ọlọ́run sì jogún ilẹ̀ yẹn, ó sì bẹ̀rẹ̀ sí kọ́ ilé tiẹ̀ náà. Ó wá rí bíi pé ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. So gbogbo ìgbẹ́kẹ̀lé tá a bá fi sínú ènìyàn kì í mú èso wá, ṣùgbọ́n Ọlọ́run yìí ó ní kì í jáde kulẹ̀. A gbọ́dọ̀ gbára lé nígbà gbogbo, agbára rẹ̀ ká ohun gbogbo. Nígbà tá à ń gbẹ́kẹ̀lé, à ń gbàgbọ́ nínú rẹ̀ pé kò sí tí mo béèrè lọ́wọ́ rẹ̀ tí ò lè ṣe. Kódà bí ò tí ì ṣe ní ìṣe, mo sì gbàgbọ́ wípé yóò ṣe kíni, yóò ṣe. Tó bá sì ní mọ́kàn kú òun bẹ́ẹ̀, ó ní ètò míì tí ó ṣe fún mi. Gbà mí wà tí máa gbàgbọ́ pé nǹkan báyìí ni mo fẹ́, t'Olúwa sọ pé ètò mi fún ọkọ yẹn, ó ní ètò míì tí ó ṣe. Nígbà tí mo gbẹ́kẹ̀lé, mò ń dúró dè, mò ń retí rẹ̀ pé ohun tí ó ṣe yóò yà mí lẹ́nu. Orin mi kan sọ pé mo dúró dè ohun t'Olúwa yóò ṣe, ohun t'Olúwa yóò ṣe o, àkúkú yà mí lẹ́nu. So nígbà tí mo ti ẹ̀rù pé Olúwa yìí àgbé wá sí gbẹ́kẹ̀lé ni, mo béèrè lè kò ṣe fún mi. Ìgbín tí gbẹ́kẹ̀lé túmọ̀ sí náà ni pé mo sì dúró dè, mo gbàgbọ́ pé dandan yóò ṣe kíni, yóò ṣe, yóò yà mí lẹ́nu sí rere. So a gbọ́dọ̀ rí wípé a gbọ́dọ̀ gbàgbọ́ nínú rẹ̀. Agbára rẹ̀ ká, ẹ lè ṣe é, agbára yín ká, ẹ lè ṣe o, ipá yín ká, Ọlọ́run tó sókun dọ̀nà, ẹ lè ṣe o bàbá. Nígbà tí mo bá ń kọrú orin yẹn, mò ń sọ wípé bó ṣe wúlò orí, kódà nígbà tí n tí ì rí tí mo retí yìí, ẹ lè ṣe. Mo fi gbogbo ìgbẹ́kẹ̀lé mi, mo fi gbogbo ìgbàgbọ́ mi, gbogbo ìgboyà mi inú yín nìkan ló wà. Mi ò yà sọ́tún, mi ò yà sósì. Mo gbàgbọ́ wípé òun ló lè ṣe. Ẹ já wá wo kí ni tí a lè ṣe tí Ọlọ́run ó fi mọ̀ pé lóòótọ́ la gbẹ́kẹ̀lé òun. Ohun àkọ́kọ́ bẹ́ẹ̀lì yìí ti sọ nínú ìwé òwe yìí, òun náà ni pé a gbọ́dọ̀ mọ rántí ẹ̀kọ́ rẹ̀. Ẹsẹ̀ ìkíní yẹn sọ bẹ́ẹ̀, ọmọ mi, ó ní má ṣe gbàgbé ẹ̀kọ́ tí mo kọ́. Nígbà tí a bá rántí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí a wo inú ẹ̀kọ́ rẹ̀ nígbà gbogbo, ìyẹn ràn wá lọ́wọ́ láti mọ̀ pé òun nìkan ló tó gbẹ́kẹ̀lé, òun nìkan ló tó gbàgbọ́. So a gbọ́dọ̀ mọ rántí rẹ̀, a gbọ́dọ̀ gbàgbé ẹ̀kọ́ rẹ̀. Ohun kan kejì tá a lè máa ṣe, òun náà ni wípé a gbọ́dọ̀ mọ pa òfin Olúwa mọ́. Ẹ rí i pé nínú àwọn ẹ̀kọ́ wa tàbí ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní abẹ́ orí ọ̀fẹ́ fún ọjọ́ òní, ní ẹnujọ́ mẹ́ta yìí, ní àwọn ọ̀sẹ̀ kan sẹ́yìn, à ń tẹnumọ́ èdè yìí dáadáa, pípa òfin mọ́. O gbọ́dọ̀ mọ ka ọ̀rọ̀ Ọlọ́run déédéé, o wá gbọ́dọ̀ kà á lásán, o gbọ́dọ̀ mọ pa tó wà nínú rẹ̀ mọ́. Ó ṣe pàtàkì. Ohun tó ń kóyà jẹ wá tí Sátánì fi ń ṣe wá bó ṣe ń wù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ní pé òfin Ọlọ́run àpamọ́, Ọlọ́run náà fọwọ́ lẹ́rán, òun wò wá. Ọlọ́run kì í wo ènìyàn níran tá a bá ti ń ṣe ní tó fẹ́. So a gbọ́dọ̀ mọ gbọ́ràn sílẹ̀ nípa pípa òfin mọ́. Nígbà bẹ́ẹ̀ Olúwa mọ̀ pé a gbẹ́kẹ̀lé òun nìkan. Ohun kan kẹta ni pé a gbọ́dọ̀ di ìwà ìṣòtítọ́ wa mú. A gbọ́dọ̀ di ìwà ìṣòtítọ́ mú. Ó lẹ́sẹ̀ ìkẹta yẹn ń sọ, ó ní má jẹ́ kí ìwà ìṣòtítọ́ kí ó fi ọ́ sílẹ̀. Nígbà tí mo gbẹ́kẹ̀lé Olúwa, mo wá dúró lórí òtítọ́ rẹ̀ nìkan. Òun nìkan lòtítọ́, òun lòdodo. Bíbélì tiẹ̀ pè ní Ọlọ́run òdodo wa. Òun ní òdodo wa. Nígbà tí mo gbàgbọ́ nínú rẹ̀, mo fi gbogbo ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ̀, òdodo rẹ̀ ni mo dì mú, n ò sì jẹ́ ó yẹ̀ mí sílẹ̀ nígbà kankan. Ohun kan kẹrin, òun náà ni wípé a gbọ́dọ̀ máa ṣe àánú nígbà gbogbo. Nígbà tí mo gbẹ́kẹ̀lé, àwọn míì náà gbẹ́kẹ̀lé Ọlọ́run tó pé ohun tí àwọn ń retí ń bẹ lọ́wọ́ tèmi, èmi ò wá ṣàánú tiwọn. Nígbà tèmi ṣe bẹ́ẹ̀, ohun tèmi náà ń gbẹ́kẹ̀lé Ọlọ́run fún yóò ṣe kíni, yóò tọ́ èmi náà wá. Aránú Olúwa, gbogbo ń tọ́ gbẹ́kẹ̀lé Olúwa fún, o gbọ́dọ̀ máa retí rẹ̀. Bó ṣe ń ṣe bẹ́ẹ̀, àwọn kan ní nǹkan kan tí wọ́n ní nírètí àwọn kan. Ohun tí wọ́n retí ó ń bẹ lọ́wọ́ àwọn kan.
ìwọ ṣe èyí tí ń bẹ lọ́wọ́ tiẹ̀ fáwọn kan káwọn èèyàn rí pé Ọlọ́run mú ìgbẹ́kẹ̀lé wọn nínú rẹ̀ ṣẹ. Ìgbẹ́kẹ̀lé tiẹ̀ náà sì ní já sí òfo lórúkọ Jésù, yóò sì dára fún ọ. So máa ṣàánú. Nǹkan karùn-ún ni wípé o gbọ́dọ̀ ṣetán láti máa gbẹ́kẹ̀lé pátápátá. Bíbélì yẹn sọ lẹ́sẹ̀ ìkarùn-ún mo tó sọ fi tọkàntọkàn gbẹ́kẹ̀lé Olúwa. Má tẹ̀sí ìmọ̀ra rẹ̀. Àbí ṣe báyìí. Oríṣiríṣi èrò, oríṣiríṣi ọgbọ́n ní wá, ṣùgbọ́n fi gbogbo ẹ̀ sí abẹ́ àtẹ́lẹsẹ̀ Olúwa. Nǹkan kẹfà ni pé má gbọ́n lójú ara rẹ̀. Ẹni ó bá ti gbọ́n lójú ara rẹ̀ kò ní gbẹ́kẹ̀lé l'Olúwa. A ní kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni bá ṣe báyìí ó lè jọ báyìí, mo bá mú báyìí ó lè wá báyìí. Ìjákulẹ̀ lèèyàn bá pàdé mẹ́. Má gbọ́n lójú ara rẹ̀, má tẹ̀sí ìmọ̀ ara rẹ̀, fi gbogbo ọgbọ́n rẹ̀, gbogbo òye, Olúwa ṣe bó ṣe ní ìṣe ni, ṣe báyìí náà ni, ọ̀dà mo fẹ́ ṣe báwo, kí lẹ́ni ìṣe, ìgbẹ́kẹ̀lé rẹ̀, ìgbàgbọ́ rẹ̀ fi sínú rẹ̀. Má gbọ́n lójú ara rẹ̀, mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ̀. Nígbà tó mọ̀, Bíbélì yẹn sọ ní ẹsẹ̀ ìkẹfà yẹn, ó ní mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà rẹ̀, yóò sì mú kí ọ̀nà rẹ̀ tọ́. Ìtò ń retí lọ́wọ́ rẹ̀ náà ní kọ́nà rẹ̀ tọ́, kí gbogbo nǹkan dá. Ìwọ mọ̀ ṣáàdúró tì í, yóò dẹ̀ yà ọ́ lẹ́nu lórúkọ Jésù. Bó ṣe ń wò mí lónìí, gbogbo ọ̀nà tó ti wọ́, ọ̀yá Olúwa tọ́ lónìí, ayé rẹ̀ sì dára. Ìgbẹ́kẹ̀lé rẹ̀ nú Ọlọ́run kò ní já sófo. Adúródolúwa jogún òfo, ò ní jogún òfo, ó dẹ̀ rí àánú gbà. Bẹ̀rù Ọlọ́run kí o sì máa ṣe rere. Ẹsẹ̀ ìkeje òun ló sọ bẹ́ẹ̀, ó ní má sì jí ọlọ́gbọ́n lójú ara rẹ̀, bẹ̀rù Olúwa kí o sì yẹra fún ibi. Ire nìkan, ire ni o máa lépa, rere ni o máa ṣe. Nípa bẹ́ẹ̀ ìgbẹ́kẹ̀lé rẹ̀ yóò wá sí ìmúṣẹ. Yẹ kí n wá parí ẹ̀ pé kí ni èrè ìgbẹ́kẹ̀lé Olúwa ní ìṣẹ́jú kan. Gbọ́ ohun àkọ́kọ́ gbèrè sọ náà ni pé ẹ̀mí gígùn. Ẹsẹ̀ ìkẹjọ yẹn ó ní tí o bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ́ ìwòsàn fún ọ. Ẹsẹ̀ ìkíní tiẹ̀ kọ́kọ́ sọ ó ní ọmọ mi má ṣe, ó ní nípa bẹ́ẹ̀ ó ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ẹsẹ̀ ìkejì nítorí náà wọ́n ó fún ọ ní ẹ̀mí gígùn àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Náà ohun àkọ́kọ́ tí jẹ́ èrè fún ẹni ó gbẹ́kẹ̀lé Olúwa ni pé yóò lẹ́mí gígùn, torí pé kò ní dára ẹ̀ láàmú. So Ọlọ́run ní ọmọ ìyànjú ẹ̀. Ohun kejì ni wípé irú ẹni bẹ́ẹ̀ yóò ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ohun kẹta ni pé yóò rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn. Gbogbo èèyàn tó ọba bá pàdé ní ọmọ ṣàánú fún ọ, nítorí pé ò ní gbẹ́kẹ̀lé mi ju Olúwa lọ. Ọmọ ra àánú gbà. Ohun kẹrin, ọ̀nà rẹ̀ ó tọ́. Ọ̀nà rẹ̀ ó tọ́. Bọ́ ọba ṣe ń rìn yóò wà lẹ́bi pọ̀ ọgbọ́n. Bó ló ń ṣe. Ó lè máa sọ fún ọ pé mo ní nǹkan kan ju pé mo gbẹ́kẹ̀lé Olúwa lọ. Ohun karùn-ún tí wọ́n fi parí ẹ̀ ni pé ó di ẹni ìwòsàn, ó sì ní ìtura. Ìnira ó kúrò láyé rẹ̀. Òun náà ni ẹsẹ̀ ìkẹjọ fi parí ẹ̀. Tí o bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ́ ìwòsàn fún ara rẹ̀ àti ìtura fún egungun rẹ̀. Bí o ṣe ń ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù yóò sì dára fún ọ. Wàá lẹ́mìí gígùn, ò ní kúkú ìyà. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa mo gbàdúrà fún gbogbo ọkàn tó gbọ́ mi tó sì wò mí lónìí. Mo béèrè wípé kí ẹ fún wọn ní àwọn èrè wọ̀nyí tí ẹ sọ fúnra yín. Ẹ̀mí gígùn, àlàáfíà, ojú rere lórúkọ Jésù kó jẹ́ ìpín rẹ̀ látòní lọ. Lórúkọ Jésù ò ní rí bí mọ́, ò dààmú mọ́. Ìgbẹ́kẹ̀lé rẹ̀ wà nú Ọlọ́run, ò ní jogún òfo, ó rí àánú gbà. Bẹ́ẹ̀ ni kó rí. Lọ yin Ọlọ́run kó gbégbá ọpẹ́. Jésù Olúwa wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé bí ẹ ṣe ń wò wá jójúmọ́. Ẹ má gbàgbé láti tẹ bọ́tìnì yẹn láti máa tẹ̀síwájú ní orí ìkànnì yìí. Pupa tó wà ń bẹ̀ wá tá àti tẹ̀ bẹ́ẹ̀ ni ká tẹ aago yìí. Ẹ bá wa pín. Ẹ máa sọ ìròyìn kí a lè mọ̀ kí ni Ọlọ́run ṣe fún yín. Yóò dára fún yín. Ẹ̀rí yín ó kún. Ó tún dijọ́ mẹ́jọ. Ó dàbọ̀.